àwọn orin kan wà tá a ti gbọ́ látún gbọ́ títí album kan wà turn by turn kí ló dálé lórí. turn by turn ṣẹ́rí àwọn orin tí máa ń kọ inspiration ló pọ̀ jù nù àwọn kìnìún tó bá ti wá tọ́lọ́mù bá fẹ́ kí sọ̀rọ̀ pa nǹkan ọlọ́run fún mi ń ṣèpáyà lórí kìnìún màá sọ̀rọ̀ pa ẹ̀ irú inú tó báyìí tó ń sọ̀rọ̀ pa ìwà bíi mo sọ pé inú ẹ̀ ni aṣẹ́rùlẹ̀ ìdánmọ̀ dẹni pàtàkì dẹni àpọ́nlé aṣọ́mọ̀ ń dẹ̀rù dẹni àbùkù dẹni kò lára ṣebí ìwà tó máa mọ̀mọ́ lè dẹrú ṣèbóhun náà ló mú ẹrú gan lè dánmọ́ ẹ̀wọ̀n ní sáyẹ̀mọ̀ kọ́rọ̀ wà lásán mi ìwà lẹ́wà lọ́dọọdún náà ń ṣàjọdún ìlú kan ló ń jẹ́ wà lẹ́wà ẹ̀ wọ́n ló nílùú tó máa ń bá wọn ṣàríyá tọmọdé tàgbà ìlú ló ń fẹ́ràn ẹ̀ dáadáa aṣẹ́rùlẹ̀ ìdánmọ̀ dẹni pàtàkì dẹni àpọ́nlé aṣọ́mọ̀ ń dẹ̀rù dẹni àbùkù dẹni kò lára ṣebí ìwà tó máa mọ̀mọ́ lè dẹrú ṣebí wàá náà ló mú ẹrú gan lè dánmọ́ ṣẹ́rọ́ nílùú tí mò ń sọ nílùú yẹn ó wá lùlù tó máa ń bá wọn ìlú nú wọ́n kìlọ̀ fún títí ara mi kò gbọ́ ni nọ́mbà pò nílùú láti ìlú kan wọ̀lú yẹn aṣẹ́rùlẹ̀ ìdánmọ̀ dẹni pàtàkì dẹni àpọ́nlé aṣọ́mọ̀ ń dẹ̀rù dẹni àbùkù dẹni kò lára ṣebí ìwà tó máa mọ̀mọ́ lè dẹrú ṣebí wàá náà ló mú ẹrú gan lè dánmọ́ ṣẹ́rọ́ nílùú tí mo lọ pè wá yẹn ó wá lùlù tó nù máwọn ìlú nú wọ́n dán nílùú tí mo wí ẹ̀ ò lọ́lá ló wá mú nílùú tí mo kọ́ sọ ṣàtúnṣe aṣẹ́rùlẹ̀ ìdánmọ̀ dẹni pàtàkì dẹni àpọ́nlé aṣọ́mọ̀ ń dẹ̀rù dẹni àbùkù dẹni kò lára ṣebí ìwà tó máa mọ̀mọ́ lè dẹrú ṣèbóhun náà ló mú ẹrú gan lè dánmọ́ òṣùpá ṣebí wà náà ni ìwà ló ń gbé ní débùté ògo ká lè wọlé ògo ẹwà òun ṣe sí wa yín kò yẹ nìkan kan nínú wa sílẹ̀ o ẹni abátúlẹ́rù táwọn bá ti kàn wá ń bẹ̀ o kò yẹ lẹ́nìyàn tẹ́nìkan kan lè sinmi lé kò tún yẹ nípò láwùjọ èèyàn gidi bó o bá ń hùwà ó dàbí èéfín tó bá rú tán aráyé máa rí bó ní lágbájá ṣènìyàn láì wá mọ̀ wípé Jagunlabi ní lábẹ́ aṣọ tó o bá ń hùwà ó dàbí èéfín tó bá rú tán aráyé máa rí. inú turn by turn yẹn náà ni ọmọ aráyé dọ̀rọ̀. nínú Fuji Icon. Fuji Icon ló wà. Fuji Icon ọmọ ẹ̀dá dọ̀rọ̀ o. inú Fuji Icon ló wà. adọ̀rọ̀ àwìntúwí ọmọ ẹ̀dá dọ̀rọ̀ o adọ̀rọ̀ àwìntúwí o gbogbo tá a bá gbáyé ṣe làwọn ayé á máa sọ béèyàn bá ń bẹ láyé ẹ pé kó ṣàyèrè torí tó o bá kú tán o wà dọ̀rọ̀ àwìntúwí ọmọ ẹ̀dá dọ̀rọ̀ o adọ̀rọ̀ àwìntúwí o gbogbo tá a bá gbáyé ṣe làwọn ayé á máa sọ. gbogbo orin tẹ́ ẹ ti ń kọ fún wa látàárọ̀ báyìí gbogbo ẹ̀ pátápátá mi tí ì rí ìtọ́ pé ẹ fi ń kíyàn mo mọ̀ pé wọ́n sì ní wáyé náà tẹ́ bá ọlọ́run tẹ máa ń kí jù. tẹ́ bá tẹ̀ ní show surely àwọn tó pè yẹn kí wọn but a rí i pé gbogbo àwọn orin yìí ó dá lórí ìgbé ayé ìrírí ayé ìgbàyàn nímọ̀ràn bí àyàn ṣe lè máa gbélé ayé má ṣe kò sáṣe gbé. exactly ṣe mọ̀ mo mọ̀ pé ẹ ṣe lè sọ fún wa reason tó fi jẹ́ pé ipa tẹ́ decide láti kó nìyẹn unlike àwọn yòókù tá a mọ̀ tó yẹ pé bí ìṣàjẹ bí ká sọ̀sọ̀kúsọ ni. ṣe tó wá rí ṣàjẹ táwọn tún kọ yẹn mo tún lo ṣàjẹ tó fi kọyàn lọ́gbọ́n ẹ wo eléyìí àṣọyún nùnà ń jara wọn níyàn o oyún inú ọmọ tó wà nù àwọn ìbejì ìyá ìbejì kan wọ́n gbọ́ kòkòkò lẹ́nu ọ̀nà ọmọ mi wọn ìkan kígbe dádì òyòyò sẹ́mẹ́nu náà tí mo sọ yẹn kó ṣẹlẹ̀ kú tí mo rẹ́rìn-ín ìkan kígbe dádì òyòyò ìkan ní rárá kí ló ṣe dádì ìkọ ó ní gbẹ̀nu sọ̀rọ̀ òṣèmi ò mọ dádì ni
ó ní èmi mọ dádì mi, dádì ò ga, dádì tèmi kúrú, dádì ò sanra, dádì tèmi tínrín, kì í ṣe dádì ló ń da ọ̀rá borí, ọ̀rẹ́ dádì ló bá jẹ́ Kẹ́hìndé, tó rọrẹ́ dádì tí mo mọ̀ dáadáa kò ní fún wa lògì tó bá ń jáde ò àwọn ni. Oh, good. You know, mi mọ̀ bí màá ṣe explain kí ni ìsọkúsọ díẹ̀ ń bẹ́ẹ̀ but ẹni tí ò bá ronú kò lè, tí ò bá gbọ́ dáadáa kó gbọ́ bí ẹ̀mẹ́ta kò lè mọ̀ pé nǹkan tá à ń tẹ̀ sọ nìyẹn. I mean it sounds so, ó dàbí ìgbà tí Wọlé Ṣóyínká bá ń sọ̀rọ̀ ni. Wọlé Ṣóyínká sọ̀rọ̀ nípa ọtí, ó ní ọtí ò dáa, ó wá dárúkọ àwọn nǹkan tó dáa fún yín. ẹ mọ̀ ṣẹlẹ̀ mo níbi kan tí mo fi sọ̀rọ̀ nípa ọtí. mo bọ̀ olùkọ́ mi júníọ̀ o, mo bọ̀ olùkọ́ mi júníọ̀ o, olùkọ́ sọ pé mélòó ló máa kù gbèyàn bá mú nǹkan bẹ nínú omi inú ìgò 5. Junior sọ pé tó bá jẹ́ ti dádì mi ó ti ṣọ́jú pé kò ní ikú nǹkan kan. Olùkọ́ wá fún lésì pé olùkọ́ fún lésì pórí ẹ̀ mà ti dọ̀ta nínú ìgò 5 tó bá mú nǹkan bẹ 4 ló kù gbogbo rí ẹ̀ odò ni. Junior ń fún lésì pé ọmọ dádì ni bàbá oníbàbà bó jẹ́ tómi inú ìgò kò fi ṣeré kó má tutù pẹ́rẹ́ ni. Dádì ò lájẹṣẹ́kù tó bá ti mú kan bẹ̀ o, ó máa mú yín tó kù láìfẹ́ nìkan kan mu. Ṣé o pé yẹn tí ó sọ̀rọ̀ pa kí ọmọ máa mutí ṣojú ọmọdé àwọn ìwà tí ò dáa kí ọmọ àwọn ojú ọmọdé.